Felix wọlé lójijì. Ó bá ìyàwó rẹ̀, ìyàwó alárédè lórí bẹ́ẹ̀dì rẹ̀ pẹ̀lú ọkùnrin mìíràn. Ó dágbọ́n yọ fóònù rẹ̀ jáde lápò. Ó ya àwòrán wọn. Lẹ́yìn ìgbà náà ló wúkọ́. Wọ́n bá fura pé Felix ti ń wá wọn. Felix pẹ́ díẹ̀ kó tó ṣe ìgbéyàwó. Ó farabalẹ̀ dáadáa. Ìwà Felix tutù. Ara rẹ̀ balẹ̀ ló sì jẹ́ kí gbogbo àwọn ará àdúgbò máa pè ní pásítọ̀. Wọ́n máa ń sọ fún Felix wípé kó jẹ́ gba ilé ẹ̀kọ́ pásítọ̀ lọ nítorí pé bí ṣe ń ṣe o àfi bí ẹni tọ́lọ́run ti pè tó rán níṣẹ́. Lẹ́yìn ìgbéyàwó Felix àtàdéọlá, Felix la ṣe àìsàn fẹ́ẹ́rẹ́fẹ́ díẹ̀. Lẹ́yìn tó gbádùn tán, dókítà gbà nímọ̀ràn yìí pé ó di dandan fún o kó máa sinmi dáadáa kó sì máa ṣiṣẹ́ tó lágbára. Èyí ló jẹ́ kó ra yàgò díẹ̀ fún ìbálòpọ̀ láàrin wọn àti ìyàwó rẹ̀. Wọ́n jọ gbà á láàdéhùn láàrin ara wọn pé kí ara rẹ̀ lè bá yá, kí egun rẹ̀ lè bá lé dáadáa, kí wọ́n má máa dara wọn láàmú púpọ̀ o, pé kí wọ́n sinmi fún díẹ̀. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ara Felix ti yá, olórí iléeṣẹ́ wọn pé ó ní òun àti àwọn mẹ́rin kan wọ́n jọ lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ ní ìlú Àbújá. Yóò sì gbà wọ́n bí ọ̀sẹ̀ 2 sí 3 kó tó di pé wọ́n padà dé. Felix múra lẹ́yìn tó ti sọ fún ìyàwó rẹ̀ tán, ó sì gba ìlú Àbújá lọ. Lọ́jọ́ kan, Adéọlá ìyàwó Felix ó lọ ra ọjà láàrin ọjà. Ó ti ra gbogbo ohun tó fẹ́ rà tán ni kò bá tètè rí mọ́tò tàbí ọ̀kadà tí ó gbé wá sílé. Bí oòrùn ṣe mú tán lọ́sàn ọjọ́ náà ló ń juwọ́ sílẹ̀ fọ́kadà àti gbogbo mọ́tò torí pé ń lọ sọ́nà àdúgbò tiwọn. Ṣùgbọ́n lórí èyí ló wà lókèrè mọ́tò ayọ́kẹ́lẹ́ kan tó pariwo Déọlá tó sì lọ páàkì síwájú. Adéọlá wo mọ́tò, ó rí pé òun ò rí tó jọ bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n ṣá ó pinnu pé kò ń gbé ẹsẹ̀ 2 sí 3 sára mọ́tò ọ̀hún. Bóyá òun lè mọ ẹni tó mọ̀ òun rí tó ń pè òun láti inú mọ́tò. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún un nígbà tó dé di mọ́tò. Ó rí pé Akọ́láwọlé ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin nígbà tí wọ́n wà nílé ìwé ni ló wà nínú mọ́tò. Ọ̀rẹ́ tí ń bẹ láàrin Adéọlá àti Kọ́láwọlé lágbára débi pé ọkọ àtìyàwó ni wọ́n ń pè wọ́n. Nítòótọ́ eré ìfẹ́ lọ láàrin wọn nítorí pé wọn kì í ṣọmọ kékeré mọ́. Ṣùgbọ́n torí pé ilé ọlá ni wọ́n ti bí Kọ́láwọlé, ọ̀dẹ̀dẹ̀ ọlá ni wọ́n ti wo Kọ́láwọlé dàgbà. Ó máa ń kóbìnrin dáadáa. Ní tó da ìfẹ́ wọn rú nígbà náà tí wọ́n fi di tọkọ-tìyàwó. Kò ju wípé lójijì ìní Adéọlá gbọ́ pé Kọ́láwọlé ti fóbìnrin kan lóyún lọ. Akọ́láwọlé ojú ẹ̀ lélẹ́yìí. Ní ọmọ pé wọ́n ló pè mí láti inú mọ́tò. Ó ti change mọ́tò rẹ̀ ṣá, gba ló tún relẹ́yìí. Kọ́láwọlé náà ní kó wọlé sínú mọ́tò. Kí ló wá ṣe níbí báyìí? Mo wá rajà ní. Mo ti ṣetán láti máa lọlé ṣùgbọ́n kò tètè rí mọ́tò tí ń lọ sọ́dọ̀ àdúgbò wa. Ṣé lẹ́yìn àtijọ́ náà ló ṣì ń gbé ni? Rárá o, mo ti wà nílé ọkọ mi tráfù díẹ̀ ni, ọ̀sẹ̀ tí ń bọ̀ ló máa dé. Ó ní kádéọlá wọnú mọ́tò. Kọ́láwọlé gbé ó tẹ̀síwájú lọ sọ́dọ̀ ilé Adéọlá. Nígbà tó déwájú ilé tán, Adéọlá fẹ́ sọ̀kalẹ̀. Kọ́láwọlé bá a sọ̀rọ̀ pé ó ga o, ó tiẹ̀ lé ní kí n wọlé kó fomi tútù lásán lọ̀ mí. Kò tí ìyọnu máa bọ̀, ilé ní ilé ẹ̀ wọlé. Nígbà tí Kọ́láwọlé wọlé tán, Adéọlá bomi tútù fún un. Ó jókòó létí àga. Nígbà tó ṣe tán tó fẹ́ máa lọ, Adéọlá fẹ́ gbé kọ́ọ̀pù níwájú rẹ̀ kó lè lọ fi sáàyè rẹ̀ tí máa ń wà ní Kọ́láwọlé bá dì í lọ́wọ́ mú. Adéọlá, ṣé n tó yẹ kó ṣe fún mi náà ló ṣe fún mi ṣá? Lẹ́yìn àṣemáṣe tí mo ṣá ti bẹ́ẹ̀ ò dẹ̀ padà gbọ́. Kọ́láwọlé gbàgbé ẹ̀, ìyẹn ti lọ jàre, ó ti di àfìsẹ́yìn tẹ́gùn fi ṣọ. Kọ́láwọlé ò sọ ọwọ́ Adéọlá sílẹ̀, ó bẹ̀rẹ̀ sí fọwọ́ lára. Stop it, má pariwo lé mi ìfẹ́, stop ẹ̀. Ká tó ṣẹ́jú pẹ́, ara àwọn méjèèjì ò gbà mọ́, ó ti di wọ̀ lórí ibùsùn. Bóyá tí wọ́n lọ ṣe ò bọ́ sí mọ́ ni, bóyá ó kàn ṣèṣì ni, bóyá ara ló rò fún un nílùú Àbújá tó wà. Felix kàn ra yọ wọnú ilé jẹ́jẹ́ lásìkò tí ìbálòpọ̀ lọ láàrin Adéọlá àti Kọ́láwọlé rí. Ó wo ẹnu ọ̀nà, ó bá lẹ̀kùn ní ṣíṣí. Ó gbẹ́sẹ̀ kínní, ó gbé kejì wọnú ilé. Ó ṣàǹgbọ́ ohùn látinú yàrá rẹ̀ lórí ibùsùn rẹ̀. Ìgbà tó débẹ̀, ó yọ fóònù rẹ̀ jáde. Bó tiẹ̀ ṣe pé àwọn ò fura sí i, ó ya fọ́tò wọn. Lẹ́yìn ìgbà náà ni Felix wúkọ́ kékeré pé wọ́n bá gbójú sókè, wọ́n ta gìrì ni wọ́n bá rí. Felix ò bá wọn jà, kò bá wọn ṣe wàhálà kankan. Ó kàn padà sínú pálọ̀ rẹ̀ ló jókòó. Ó kírọ́ọ̀sì ẹsẹ̀ rẹ̀, yìí sì ń wá àwọn méjèèjì. Kọ́láwọlé ẹsẹ̀ rẹ̀ ò balẹ̀, ara rẹ̀ ò balẹ̀ mọ́. Gbùrùgbùrù ló sáré jáde. Ó wọnú mọ́tò rẹ̀, ó sì sáré lọ. Adéọlá kúnlẹ̀, ó bú sẹ́kún. Ó bẹ̀rẹ̀ sí rábàbà, ó ń bi ọkọ rẹ̀ kó dákun kó jọ̀ọ́. Olówó orí mi,
èṣù lélẹ́yìí dákun forí mi bùnmi ìní ṣerú ẹ̀ mọ́ láéláé. Felix ò sọ̀rọ̀ kankan, kò bá wíjọ́ kò sì bá jàǹpátá, ó kàn mú kọ́kọ́rọ́ ó sì tún jáde lọ. Nígbà tó di lálẹ́ ọjọ́ náà, Adéọlá tún kúnlẹ̀ ó tún bẹ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà á láti sọ fáwọn èèyàn pé èdè àìyedè àti wàhálà ń bẹ láàrin ilé òun ó kàn pa á mọ́ra lásán, kò sí nǹkan kan. Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru, ẹ̀bẹ̀ inú ń bẹ lójoojúmọ́, àfi bó ṣe pé bí ọjọ́ 4-5 lẹ́yìn ìgbà náà ni Felix bá gbé fọ́tò kan wálé, ó gbé sí gbangba inú pálọ̀ wọn gẹ̀gẹ̀rẹ̀. Ó ní kí Adéọlá wo fọ́tò tó ń gbé síbí o, nígbàkigbà tàbí lọ́jọ́kọ́jọ́ tó bá gbé fọ́tò òun kúrò, lọ́jọ́ náà ni ìpínyà dé láàrin òun àti ẹ̀. Nígbà tí wọ́n wojú fọ́tò ọ̀hún wò, fọ́tò tó yà nígbà tí àgbèrè ń lọ lọ́wọ́ láàrin ìyàwó rẹ̀ àti Akọ́láwọlé ni. Ìyàwó tó bú sẹ́kún, ó bẹ Felix títí pé kó dákun kó jọ kó má ṣe bẹ́ẹ̀. Felix ò gbà. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ò bá sẹ́ni kankan lé mọ́, tí àwọn bá wo fọ́tò yìí yóò dojú fọ́tò bọlẹ̀, ṣùgbọ́n tí Kọ́láwọlé bá ti dé yóò rẹ́rìn yóò tún ṣí padà. Ìbànújẹ́ ni fọ́tò ń jẹ́ fún Adéọlá ní gbogbo ìgbà. Ìmọ̀ bó ṣe rí lọ́kàn Felix, ṣùgbọ́n ó pinnu pé níjọ́kíjọ́ tí ìyàwó òun bá yọ fọ́tò kúrò níbẹ̀, níjọ́ náà ni ìpínyà dé láàrin àwọn. Tó gbogbo ẹ̀yin onílàákàyè tẹ́ ń bá mi ká lọ, Bashiru James Fagbamila Adisa, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo yín pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Lẹ́yìn tí mo fi ìbéèrè kan síta lórí péèjì mi gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀, tí mo béèrè níbẹ̀ yìí pé kí ni ìwọ yóò ṣe o tó bá kàn olólùfẹ́ rẹ pẹ̀lú ẹlòmíràn lórí ibùsùn rẹ. Lọkùnrin kan ló pè mí tó ṣàlàyé ìrírí rẹ̀ fún mi, ṣùgbọ́n bí tó gbà mí láyè pé kí n sọ dé ibẹ̀ náà ni mo sọ dé hùn. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nítòótọ́ ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi tẹ́ ń tẹ̀lé péèjì mi ẹ pọ̀ rẹpẹtẹ, ẹ sì ń fọkàn bá mi lọ. Mo máa ń sọ ní gbogbo ìgbà tí mo bá ti béèrè pé àwọn onílàákàyè nìkan ni mò ń bá wí o, torí bóńkálùkù ṣe ronú ó yàtọ̀tọ̀ síra wọn. Ẹ wá jẹ́ n bi yín léèrè báyìí, ǹjẹ́ nǹkan tí Felix ṣe yìí ṣó bójúmu? Ṣé tí Felix ṣe yìí ṣó dára? Tó bá ṣe pẹ́yìn ni ṣe lè ṣe bẹ́ẹ̀? Tó bá ṣe pẹ́yìn ni Adéọlá ìyàwó Felix ṣe lè gbà kírú ẹ̀ ṣẹlẹ̀? Èyí ni mo fẹ́ kẹ́ bá kọ sí comment section mi, kí n lè fi kọ́gbọ́n, kí n lè fi kún làákàyè mi, kí n sì lè mọ nǹkan míì tí mo lè sọ lọ́jọ́ mi. Tó lẹ́ẹ̀kan sí, Bashiru James Fagbamila Adisa rèé, wòlíì láhìlá ọlọ́pẹ̀lẹ̀ àbáláyé tí gbogbo èèyàn ń pè ní gúdúgúdú oníbàǹtí ọ̀rọ̀. Bí ọgbọ́n orí mi ṣe mọ ni mo ṣe sọ o, bí làákàyè tèmi ṣe mọ ilé mi ṣe gbé kalẹ̀ o. Àìlémọ̀ ní òye kẹ́kọ̀ọ́ kéwú kàwé ní làákàyè ń dà mí láàmú gidi gan. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n ayé tẹ́ gbọ́n ṣáṣá bí ifá bẹ́ẹ̀ ń wò mí. Ẹ̀yin ọ̀mọ̀ràn tẹ́ mo yún ìgbín nínú karahun ẹ̀ ń wo fídíò mi. Ẹ̀yin ni mo wá bẹ̀, ẹ dákun o, ẹ bá ń gbé kalẹ̀ síbi tó yẹ kí n gbé ka, ẹ bá ń tẹ bó ṣe yẹ kí n tẹ gan. Àìní làákàyè ń dà mí láàmú lójoojúmọ́ ni mò ń pariwo rẹ̀. Ọgbọ́n tọ́lọ́run Elédùmarè fi rán mi sí yín sì tún kù rẹpẹtẹ. Ìdílé yín ò ní dàrú. Ó dà, mo sì ń padà bọ̀ o. Ẹ ṣé gan, mo dúpẹ́.